Mo tún kí ẹgbẹ́ wọn Ọlọ́run jákèjádò àgbáńláyé. Mo gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi Prophet Dr Salau Paul Ayanfejesu. Mo kí gbogbo ẹ̀yin subscribers, gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe sí orí ìkànnì yìí. Bákan náà mo kí gbogbo ẹ̀yin likers tẹ́ ń like program wa ní gbogbo ìgbà. Bákan náà mo kí ẹ̀yin commentators, ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ètò. Pẹ̀lú kọ́mẹ̀ntì yín, ìgbìyànjú yín ló mú kí n máa tẹ̀síwájú. Gbọ́mísà, àwọn ènìyàn ní ẹ̀rí táwọn èèyàn ní testimony látara àwọn product tí à ń ti ọwọ́ èmi Prophet Dr Salau Paul Ayanfejesu ṣe. Àǹtí wa kan pè mí ní òwúrọ̀ yìí, ó mú kínú mi dùn. Ara àwọn tó ti ra product mi sẹ́yìn ní bíi 4 months ago, oṣù mẹ́rin sẹ́yìn. Ara àwọn tó ra product mi ni màá. Àǹtí yẹn wá pè mí ní òwúrọ̀ yìí, ó wá ń sọ fún mi nípa testimony ẹ̀. Ní ìmọ̀ kí lóhun tó ń dàwọ́ dúró ọ̀rọ̀ àtọjọ́ tó ti ń wo ètò yìí tí ò gbé ìgbésẹ̀. Wọ́n gbọ́ mi sà, látọjọ́ tí èmi Prophet Dr Salau Paul Ayanfejesu tí mo ti ń fi àwọn òyìnbó jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí o. Látọjọ́ tí Olúwa ti ń lò mí, tí mo ti ń ṣe ètò yìí, kò sẹ́ni tó pè wá rí sà. Bóyá láti orílẹ̀-èdè tá a wà yìí ni o, tàbí òkè òkun, bóyá láti orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí òkè òkun, tí kò ní ẹ̀rí, tí kò ní testimony, tí ìyàtọ̀ tí kò dé bá ìgbésí ayé rẹ̀ ní tòótọ́, kò sí sà. Láti ọjọ́ tí a ti ń ṣe ètò yìí, kò sẹ́nikẹ́ni tó pè mí rí lórí ohun tó ń là á kọjá sí ogun ọjọ́ pípẹ́ tí kò dohun ìgbàgbé. Kò ṣẹlẹ̀ rí sà, kò ṣẹlẹ̀ rí o. Mo gbàdúrà agbára tó dìwọ́ náà létí lórúkọ Jésù lónìí ni kò di ọ̀la, ọ̀hún bàgbára náà jẹ́ lórúkọ Jésù. Mo sì súre fún ọ lórúkọ Jésù, kó lọ rí àánú gbà, kó lọ ṣe rere, gbé ìgbésẹ̀ lónìí. Bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń rí ní ìsàlẹ̀ fídíò yìí fún ìṣọ̀nà, fún consultation, mo máa ń sọ fún yín ara àwọn àǹfààní èrè tí ẹ lè jẹ látara wíwo ètò yìí. Òun ni kẹ́ ẹ pè mí fún consultation, fún ìṣọ̀nà lórí ogun tàbí ìṣòro tàbí ìlàkọjá tàbí ìdojúkọ tí ẹ ń là kọjá yẹn. Are you searching for the power of God, true worship, miracle, and transformation? Then your time has come. Welcome to Anointing of Grace International Church, a place where lives are changed by the power of Jesus. The Spirit of the Lord is upon me. Luke chapter 4, verse 18. Join us every week at our church in Iyanologbo for powerful services filled with prayer, deliverance, healing, prophetic encounter, and the undiluted word of God. Our weekly services days: every Sunday 9 a.m. to 11 a.m. every Tuesday 5 p.m. to 7 p.m. every Thursday 9 a.m. till 11 a.m. Come and experience the power of God, worship, miracle, and transformation. Location: CDA Hall, Adebayo Street, Iyanologbo, Ogun State, Abule Oke. Under the anointing of our Father in the Lord, Prophet Dr Salau Paul Ayanfejesu, General Overseer. For prayers and inquiries, call +234 70 6363 2672. Another number, +234 91 37 54 3003. As you come, you are blessed. Káàbèrè, kí ni ìpinnu Ọlọ́run fún ohun tó ń là kọjá yìí? Bákan náà, àwọn wo ni ènìyàn tó sọ àwọn di ogun nínú ayé yìí? Kí dẹ̀ ni solution láti jáde kúrò nínú ogun? Kí ni ọ̀nà àbáyọ?
gbogbo ẹ̀ pátápátá ni lẹ́wọ̀n máa gbọ́ láti ẹnu mi. Mo bá pè fún ìṣọ̀nà yẹn tí n bá ń sọ fún ọ nígbà tó bá ń bẹ ní ìṣọ̀nà yìí, gbogbo ẹ̀ pátá lọ́wọ́ máa gbọ́. Gbogbo wá ṣe wípé ènìyàn ló sọ ara rẹ̀ dógún nínú ayé ìtọ́jú ti ẹni, ní kétékété ló máa gbọ́ orúkọ ẹ̀ látẹnu mi. Ní kétékété láì ní sí ohun òyẹ̀hùn. Mo súré lórúkọ Jésù, tèmi ti àọ́dọ̀rí ànúgbà, a ó sì jọ ṣeré lórúkọ Jésù. Ìwọ náà pè fún ìṣọ̀nà lónìí, pè fún consultation lónìí, kí n sọ fún ọ kí ni solution sí ogun ọjọ́ pípẹ́ tí ò ń là kọjá yẹn. Káàsì ṣe kí wọn náà fọ̀ fún ayọ̀, kó fọ̀ fún ìdùnnú, kó fọ̀ fún testimony. Ẹ jẹ́ kí n sáré wọnú ètò gangan tí mo gbé wá fẹ́yìn olólùfẹ́ wa nílé àti lóko ní òní. Ẹ ká sáré wọnú ẹ̀ lọ. Wọ́n pe kan ní ewé ọ̀ṣúnpẹ̀tú. Wọ́n pe kan ní ewé ọ̀ṣẹ́pẹ̀tú. Ọ̀ṣẹ́pẹ̀tú. Ewé ọ̀ṣẹ́pẹ̀tú. Bọ́mọkùnrin ò bá lè ṣe dáadáa, tọ́mọkùnrin ò bá lè ta gbọ́ngbọ́n dáadáa láàrin òun àti aya rẹ̀, ṣẹ́rí ewé ọ̀ṣẹ́pẹ̀tú yìí, ẹ jẹ́ ká lọ wá, a máa wú ti gbòǹgbò ti gbòǹgbò. Bí a bá ti wú ewé ọ̀ṣẹ́pẹ̀tú yìí, a máa tọ́ ewé yẹn. Tá a bá tọ́, a máa rẹ́ sínú omi, sínú kebiragolis tàbí sínú ìgò. Àwọn gbòǹgbò tá a wú pẹ̀lú, a máa ṣà, a máa rọmi sí, a máa kì í bí àgbo fún odidi ọjọ́ mẹ́ta. Fún odidi ọjọ́ mẹ́ta. After 3 days, a ti kí, a sì ti máa yọ̀ bọ̀lọ̀. Ó bẹ̀rẹ̀ mímu fọkùnrin. Káì, àkọ́kọ́ wàá lè tẹ̀ kànlẹ̀kànlẹ̀, wàá lè tẹ̀ kànlẹ̀kànlẹ̀. Ẹ̀kejì, spam rẹ yóò lágbára láti lè gbá ọmọbìnrin ní oyún nákàpàkò. Mo súré lórúkọ Jésù, a máa rí ànúgbà. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta, ó ṣiṣẹ́ jẹ̀dí. Wo sọ́rí ṣé tí mo sọ ẹ̀ bó ṣe ní agbára tó, kò lágbára tó kó pè mí 1-on-1 lórí aago ká ṣọ́nà, kí n sì gbé ìgbésẹ̀ lórí ohun tó ti ń là á kọjá fún ọjọ́ tó ti pẹ́ yẹn. Mo gbàdúrà ìmọ̀ta ìmọ̀ Sátánì kì yóò jọ lórí mi, kì yóò jọ lórí ọ lórúkọ Jésù. A ó jọ rí ànúgbà, a ó sì jọ ṣe rere lórúkọ Jésù. Jọ bá mi like, comment, kó sì share fídíò yìí lórúkọ Jésù. A ó sì jọ rí ànúgbà o. Are you searching for the power of God, true worship, miracle, and transformation? Then your time has come. Welcome to Anointing of Grace International Church, a place where lives are changed by the power of Jesus. The Spirit of the Lord is upon me. Luke chapter 4, verse 18. Join us every week at our church in Iyanologbo for powerful services filled with prayer, deliverance, healing, prophetic encounter, and the undiluted word of God. Our weekly services days, every Sunday 9 a.m. to 11 a.m. every Tuesday 5 p.m. to 7 p.m. every Thursday 9 a.m. till 11 a.m. Come and experience the power of God, worship, miracle, and transformation. Location: CDA Hall, Adebayo Street, Iyanologbo, Ogun State, Abule Oke. Under the anointing of our Father in the Lord, Prophet Dr Salau Paul Ayanfejesu, General Overseer. For prayers and enquiries, call +234 70 6363 2672. Another number, +234 91 37 54 30 is 03. As you come, you are blessed.